yà ọmọ eriwo yà àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé àkójúmọ́ ojúmọ́ rí ojúmọ́ dùnú lójúmọ́ òní ọ̀jẹ̀ fún wa o inú wo dùn ọkàn wọ́ balẹ̀ gbogbo rẹ̀ tá a bá mú àmúwà ní ọmọ jẹ́ fún wa ire òyìnbó máa lọ o àfojúsùn wọ́n wà já sí rí wọ́n ní á sọ̀rọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ wa ká sọ̀rọ̀ nípa alájọbí ọ̀dàlẹ̀ kí là á pè ní ìṣẹ̀dálẹ̀ wa ni tán fi ṣẹ̀ wàálẹ̀ pàtàkì àwa tá a jẹ́ Yorùbá yìí tí wọ́n fi ṣẹ̀ wàálẹ̀ sáà sì ń ṣe é sáà ń tẹ̀lé kí là á pè ní alájọbí kí là á pè ní ìwọ̀ ọ̀dàlẹ̀ ẹ rí i pé tá a bá pe nǹkan ní ìṣẹ̀dálẹ̀ ní tó so mọ́ pọ́pọ̀ ẹja wọnú odùfà ọ̀wọ̀nrín lọ́tún ọ̀sà ló sì lọ ọ̀wọ̀nrín asẹ́yìn ifá ní ifá jẹ́njẹ́ àwọnú gbó ẹ̀rù àsìkísìkí ńláwó lọ́dàn ìgbín ọ̀dá ń tọ́ iní ìsàwò olúgọ́ọ́gí dáfákálà tí ó sọ̀rọ̀ òòṣà tí ó sáré ilé ẹ̀dú sẹ́rí akálà òòṣà àti ẹ̀dú báyìí ni ìdí ìṣẹ̀dálẹ̀ tí wọ́n sì sọ fún nígbà náà ni pé ká má dalẹ̀ ara wọn lóòótọ́ nǹkan òòṣà ń dá nǹkan ẹ̀dú náà ń dá àmọ́ nǹkan akálà ó kù díẹ̀ káàtó ìwọ tó mọ̀ pé àwọn tí ń bẹ lásùnmọ́ rẹ nǹkan wọn dá àmọ́ wọ́n ló kú súnmọ́ wọn bó la ṣe é ṣe o má wùwọ̀ ọ̀dàlẹ̀ torí béèyàn bá wùwọ̀ ọ̀dàlẹ̀ ìṣẹ̀dálẹ̀ rẹ̀ ó bí àkàlà ó wò títí ó ní nǹkan òòṣà ń dá nǹkan ẹ̀dú dá èmi ní wàá bà mí wọn jẹ nígbà tí n bá bàjẹ́ gbogbo nǹkan wọn ní ọ̀padà máa lọ ọ̀lẹ̀ gbogbo ọ̀kan tiẹ̀ lọ tó bá ti lọ ọ̀dọ̀ ẹ̀dú yóò gbọ́ tẹnu ẹ̀dú yóò lọ rò fún òòṣà yóò gbẹnu tó òòṣà yóò lọ rò fẹ́ dù ú tó bá di pé àwọn òòṣà àtẹ̀dú lórí fẹ́ràn gbogbo nǹkan wọn ń dà gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí eléyìí àti ajẹ́ ń bá pa àwọn babaláwo bá yẹ̀ wọ́n lọ́wọ́ kọ̀ọ̀kọ̀ wọn bá dá ifá ọ̀rọ̀dún mi ò túfẹ̀ ọ̀wọ́n ní asẹ́yìn náà wọ́n rí wọ́n lẹ́nìkan bẹ o tó ń bẹ lásùnmọ́ tó yẹ pé òní ó ti jẹ́ ọ̀dàlẹ̀ sí wọn tó yẹ pé kì í ṣe ń rò fọ́tún ní ń rò fò sí o eléyìí àti ajẹ́ wọn ni wọ́n rúbọ òòṣà rúbọ ẹ̀dùn náà rúbọ àṣírí àkàlà lọ́ba tú gbogbo ẹjọ́ títí máa ń rò fún ẹ̀dùn nípa òòṣà irọ́ ni gbogbo ẹjọ́ títí máa ń rò fún òòṣà nípa ẹ̀dùn irọ́ ni ìwọ tí o mọ̀ pé o fẹ́ dìde tó sì pé àwọn èèyàn tí ń bẹ lásùnmọ́ rẹ tó o mọ̀ pé àwọn jẹ́ èèyàn ńláńlá tí wọ́n ti dìde tí o wá rò pé ọwọ́ rẹ lọ máa gbé wọn lẹ́sẹ̀ láti jẹ́ pé kí wọ́n o lè dìde látara abẹ o ti hùwà ọ̀dàlẹ̀ sí ìṣẹ̀dálẹ̀ tó dá yín ìṣẹ̀dálẹ̀ yín o ti hùwà tí ọ̀dà pẹ̀lú rẹ̀ ẹjá ti bìkan wo àwọn ẹlẹ́sìn àjòjì sí ní ìsìn ẹ rí i pé ìwà tí wọ́n ń wù ìwà péyàn ń dalẹ̀ síṣẹ̀dálẹ̀ rẹ̀ ni ń gbọ́ ọba pera rẹ ní àáfàá tó tún lọ ń gúnṣẹ́ tó tún ṣe gbogbo ẹ̀ tó ń ṣe kí ni nǹkan ọṣẹ tó lọ ń gún ó sì tún dé orí pẹpẹ yín ó tún lọ mọ sọ pé kinní kan tí ọ̀dà nípa ìṣẹ̀ṣe ẹ rí i pé wú ẹni bẹ́ẹ̀ ó ti hùwà ọ̀dàlẹ̀ sí ìṣẹ̀dálẹ̀ rẹ̀ torí n tó mú ọ tó fi lé ń já ewé tó ń jégbò ìṣẹ̀dálẹ̀ rẹ̀ ló ní kìí ṣe ìlú àjòjì ló ti wá èèyàn gbọ́dọ̀ hùwà ọ̀dàlẹ̀ sí ìṣẹ̀dálẹ̀ rẹ̀ bó ṣe pé akálà bó ṣe pé ó de ẹni ẹ̀yìn ti ẹ̀nu àwọn onídẹ ẹni ẹ̀yìn o bó ṣe pé òòṣà bó ṣe pé gbogbo eré pátá ló bá tún padà bọ́ pò fòòṣà àti ẹ̀dú ijó náà ń jó ayọ̀ náà ń yọ ẹ̀rọ látara àti fàgbàtì dé jẹ́bẹ̀ níbẹ̀ ifá ní ifá jẹ́ńjẹ́ àwọn onúgbó èrò àsìkísìkí ńláwó lọ́dàn ìgbín ọ̀dá ń tọ́ iní ìsàwó olúgọ́ọ́gí dáfákálà tí ń sọ̀rọ̀ òòṣà tí ń sáré ilé ẹ̀dú gbogbo ẹni ò sọ̀rọ̀ òòṣà tí ń sáré ilé ẹ̀dú lọ ẹ̀dú dé igi ọlọ́wọ̀ ifá sì ń wínú ifá kún pé orúbọ ń bẹ̀ dáadáa ifá kún pé kéèyàn má dalẹ̀ ọ̀rẹ́ kọ́mọ dalẹ̀ alájọbí kọ́mọ dalẹ̀ ìṣẹ̀dálẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá dalẹ̀ máa balẹ̀ lọ ni ifá ṣe ń wínú ifá ní ifá jẹ́ńjẹ́ àwọn onúgbó èrò àsìkísìkí ńláwó lọ́dàn ìgbín ọ̀dá ń tọ́ ní ìsàwọ̀ olùgọ́ọ́gí dáwákálà tí ó sọ̀rọ̀ òòṣà tí ó sáré ilé ẹ̀dú
gbogbo ẹni ò sọ̀rọ̀ ọ̀sà ẹ máa ṣàtẹ̀dú lọ ẹ̀dúdè igi ọlọ́wọ̀ Ifá ti ń wínú ibi àgbérí ọ̀wọ̀n àárín asẹ́yìn Ifá ní ká má dalẹ̀ ṣíṣẹ̀dálẹ̀ wa o ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣẹ́ o. Ìṣẹ̀ṣe wa kó má parun o, ìṣẹ̀ṣe wa kó má parun, ẹ̀bẹ̀ là ń bẹ̀ fá lágbo Olódùmarè, ìṣẹ̀ṣe wa kó má parun. Ìṣẹ̀ṣe.